mikọ agbara ọlọrun ni ọna to gbe ọrọ ayẹ ni gba ọjọ mi loju oya mi lẹnu ohun to ṣe laye mi oya mi lẹnu agbara mikọ agbara ọlọrun ni ọna to gbe ọrọ ayẹ ni gba ọjọ mi loju oya mi lẹnu ohun to ṣe laye mi oya mi lẹnu. Àwọn tó jẹ́ ẹgbẹ́ yìí mo ti sọ ní ẹ̀rọ tí ò tó yín bàbá wò ní ìlú ìgbà tó wà fẹ́ sọ fún mi ẹni àlùfá inú yín ò dàti máa wálé ọlọ́run pé àwọn tẹjọ ń ṣe àwọn tẹjọ ń rìn pé gbogbo wọn ò sí mọ́ ṣùgbọ́n bàbá tó bá wò ó takúwò kan tọ́lọ́run tún ṣe ló ti ṣe láti ìpele dé ìpele ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan ó yá gbà tẹ wà ní ìní tàbí àwọ̀ àbí olùṣà ẹ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi nígbà yẹn pé wọ́n sọ fún yín pé ẹnì kan ti fa àsàlà pé wọ́n sọ pé ẹnì kan ń bọ̀ pé yàwó làwọn yàtọ̀ lè ní àwọn aláṣọ tó ń bọ̀ pé kò dẹ̀ gbọ́dọ̀ bá ayé ẹ̀yìn ni adarí pé láàrin ìṣẹ́jú mẹ́ta ẹ̀ ti kúrò mẹ́ ṣùgbọ́n àwọn ogun tẹ ti sílẹ̀ ẹlọ́dún ọ̀dẹ gan lójú yìí dùn àwọn tẹ ti sílẹ̀ àwọn sójà tẹ ti sílẹ̀ pé láàrin ìṣẹ́jú lọ́kẹ́ tó padà wá wọ́n ti falẹ̀ wọn mọ́ gbogbo wọn ti di òye bàbá ní ká máa ronú bàbá ní ká wú ẹ̀ ó yẹ kẹ́ ẹ lè yọ àwọn èèyàn wọn yóò lórí méjì orí kan náà náà ní
ọlọ́run ṣe dára nínú ṣe dára ṣùgbọ́n ó kàn wú ọlọ́run nínú àánú rẹ̀ tó ń yọ ní sọ́tọ̀ tó sì ń pààyàn mọ́ ọgbọ́n tí ń pààyàn mọ́ lórúkọ jésù kò ní rẹ̀ ní ohun tá ó ṣe ọlọ́run á fi sọ pé ń ò ní ṣe pẹ̀lú yín mọ́ òun ò ní dáàbòbò wọn mọ́ kristi ò ní jẹ́ ẹ̀dá wọn ìwé Fílípì yẹn sọ fún ẹ pé ẹ máa ń yọ nínú olúwa nígbà gbogbo pèrèjọ sí ẹwọ́ ẹ̀ǹdẹ̀ lọ. Ẹ máa yọ nínú olúwa nígbà gbogbo mo sì tún wí fún pé ẹ máa yọ. Ẹ máa yọ àlàáfíà àwọn táwọn máa kọ́ ni every day by day ni Dáfídì ń yọ níwájú olúwa ọlọ́run wá wò pé ní gbogbo ilẹ̀ ayé látọ̀jọ́ tí mo ti dáhùn ènìyàn kò sí ọkùnrin tó dàbí Dáfídì yìí ọkùnrin bí kí ni o gẹ́gẹ́ bí ọkùnrin mi mo sì mẹ́yìn tètè máa ń yọ ọlọ́run ṣe síwájú sí síwájú sí ni gbàrà ọlọ́run ẹ̀rọ ṣe ti 80 mo ní ẹ̀rọ ṣe ti 90 ẹ̀rọ ṣe ti 100 ní ìlera tó péye lórúkọ Jésù praise the Lord. Bàbá á fi àsìkò yìí fún mi ṣe wà létí kò sì ní bá yín sọ̀rọ̀ láti lè mọ̀ pé àsìkò ó ní ọpẹ́ ni láti máa yin ọlọ́run àti láti máa kọrin sí ó ti ṣàlàyé pé máa ń yọ ohun tó kù kó lè ṣẹlẹ̀ tí ò múnú oyin kù ṣùgbọ́n ọlọ́run ti mú oyin borí rẹ̀ máa yọ kò sí ohunkóhun tó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́. Inú mi dùn nígbà mo débi tí kì í bá mi sọ̀rọ̀ pé láti bí aago 12 sáago 4 ni ẹ ti bẹ̀rẹ̀ sí fi ń gbàdúrà ó jẹ́ ìpèníjà fún mi pé pẹ̀lú bí ẹ ṣe dàgbà tó tẹ ṣe ṣe ìṣòro lórúkọ Jésù ọlọ́run tẹ̀ ń sìn ní gbangba àti ní kọ̀rọ̀ kò ní tójú tì í lórúkọ Jésù wọn ní kò ní tójú tì í. Bí a bá ti wo ìwé Fílípì yẹn ń ṣàlàyé fún wa ìwé Fílípì rẹ̀ Fílípì orí kẹrin nítorí náà. Nítorí náà ẹ̀yin ará mi olùfẹ́ bàbá olùfẹ́ ọlọ́run lẹ jẹ́ gbogbo ajẹ́ olùfẹ́ rẹ̀ tó fi dá yín sí. Tí mo ṣàfẹ́rẹ́ yín gidigidi. Tí mo ń ṣàfẹ́ ọlọ́run ṣàfẹ́ nínú. Ayọ̀ àti adé mi. Ayọ̀ àti adé mi ẹ̀kọ́ tó wá lè ní. Ẹ dúró ṣinṣin. Ọlọ́run wa bá ayé sọ̀rọ̀ bí bàbá dúró ṣinṣin. Bẹ́ẹ̀ni nínú Olúwa. Ẹ bá ti ohun tí ọlọ́run sọ fún Ábúráhámù. Kí ìlérí rẹ o ìlérí tí mo ti sọ nípa rẹ bẹ́ẹ̀ bá wo Jẹ́nọ́sìsì mi ò ní bàbá chapter 17. Kí ìlérí tí mo ti ṣe ń parẹ́ bá lè wá sí ìmúṣẹ. Ó ní Ábúráhámù rè ní láti mọ wá sí àkàtà rẹ ní ayọ̀ àti nínú àti àlàáfíà. Èmi yóò sì mú ojú rẹ rí ọmọ ọmọ ayé ọmọ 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 rẹ. Ó ń tí nǹkan wọ̀nyí bá lè wá sí ìmúṣẹ. Ẹ gbọ́dọ̀ dúró ṣinṣin. Nígbà tí a bá ti di ẹni ọ̀kàndínláà ọ̀rọ̀ lórí àsìkò wa. Yorùbá láti lè bọ́ mọ́nu dọ́gba tàbí láti lè mítí tájẹ̀tì ọlọ́run àsìkò rèé àsìkò ìpèníjà rèé láti lo gbogbo ipá yín gbogbo àsìkò yín láti fi sin ọlọ́run kò sì gbàgbọ́ ẹ pé agara àti sin ọlọ́run kò ní jẹ́ ìpè yín. Ẹ mọ̀ ẹ́ pé òyìn tìjú ni nígbà tó nígbà mi onígbàgbọ́ àìmọye pásọ̀ àìmọye sáwẹ́lì àìmọye joseph àìmọye dáníẹ́lì tó jẹ́ pé níwọ̀n ìgbà tó bá lọ ọjọ́ tó pẹ́ lórí ilẹ̀ ẹ̀pẹ̀ olúwa ò ṣe kí ni kò mọ̀ wọ́n. Ọjọ́ kan wà wọ́n invite me sí praise night kan mi ò lọ minister ṣùgbọ́n kí kìṣáàlì lọ dáná pàpé ń bẹ̀. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí kọ lóríṣiríṣi orin náà bẹ̀rẹ̀ sí kọ wọ́n fọpẹ́ fún ọlọ́run láàárín ọgbọ̀n ṣẹ́yún tí mo wà níbẹ̀ gbogbo nǹkan létí mi pé ẹ̀ṣẹ̀ àwọn èèyàn wọ̀nyí ń ṣe ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ pé ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ báwo kẹ̀ mo bẹ̀rẹ̀ sí dojú kọ olúwa ṣé èmi ni mò ń tẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ni àbí òyìn ríra àwọn èèyàn wọ̀nyí mú òun ríra wọnú pẹpẹ ṣé èmi ni mò ń ṣe ríra mo bẹ̀rẹ̀ sí gbàdúrà lẹ́yìn wa rẹ̀ bá wọ́n ta ìkó ṣe bíútìkùtò wọ́n pọ̀ wọ́n fúláwà sí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń kọrin lọ́wọ́ sì ṣe mẹ́ni ojú àwọn obìnrin náà láti ara wọn ìsàlẹ̀ bíi òun náà sì ń já bọ́ lu àwọn fúláwà yẹn àwọn ìpín ara wọn ọlọ́run wá ṣàlàyé fún mi pé gbogbo ọpẹ́ tán mú wáyé mi ò ní nínú dídùn sí mi ò sì tẹ́wọ́ gbà nítorí pé wọ́n ní ìbámu pẹ̀lú ọlọ́run àti wọ́n dúró ṣinṣin nínú kristi lórúkọ jésù ìsinyìí kò ní já sáfẹ́ wà ní ọ̀nà gbogbo ayé yìí gbogbo àsìkò yìí ẹ̀fí sí ọlọ́run ló ti àtẹ̀yìnwá ẹ̀rọ ti olórí yẹn kò fi gbogbo rẹ̀ fún pátápátá láìpẹ́ ìgbàgbọ́ ẹ̀rọ ọ̀gbàrà ìsà yìí ẹ̀rọ ti gbàgbà ó ti mú onílé ìwé mímọ́ wọ́n ti gbàjá gbọ́kú sọ̀rọ̀ ìgbà wo ni ìwọ yóò pèsè fún ilé rẹ̀ bàbá
ipa kò ní ipa bí ènìyàn bá ti ẹ̀lú 100 years 1 million years láì ní jésù àìsàn ló jẹ́ bíbí ènìyàn bá wà ní olówó àpò ènìyàn kó jẹ́ gbogbo ayé yìí kó sì sọ ẹ̀mí rẹ̀ àǹfààní wo bàbá lówó bá lásọ bá ní ohun gbogbo àwọn ọ̀kan wọ̀nyí ò gbọ́ wà dé ìjọba kristi àwọn ọkọ̀ ta ní ilé ta ní aṣọ ta ní aya ta ní ohun gbogbo ta ní ògbé wà dé iwájú rẹ̀ ẹ wo tó yà mí lẹ́nu jù nínú ìwé matthew chapter 24 ó ní ọ̀pọ̀ ni yóò wà ní orúkọ mi àmọ́ ti ṣàtàsẹ́nu yóò wà ní orúkọ mi olúwa èmi ni mo kọ́ gbọ̀ngàn láàyè táwọn èèyàn ń jọ́sìn bẹ́ẹ̀ èmi ni mo kọ́ èmi ni mo ra mọ́tò ńlá fún ilé ọlọ́run èmi ni mo tá ìsìn ilé ọlọ́run èmi ni mo sì sún gbogbo kí lọ ọlọ́run sọ ó ní èmi yóò sì dáhùn pé èmi kò mọ̀ ẹ kúrò lọ́tọ́ èmi kò mọ̀ yìí ẹ kúrò lọ́tọ́ òní ẹ̀yẹ kí ni o ẹ̀yẹ kò ní ṣẹ̀ṣẹ̀ dábì bàbá kọ́ nípa kó gbogbo fún ọlọ́run láì ní jésù àfọ́n ni mo mọ̀ ikú ọ̀pọ̀lọpọ̀ bàbá ó ṣẹ̀ṣẹ̀ kẹ́ mọ ìjọ yìí sí nígbà tó wà ní ilẹ̀ olóde àti dàrúmà ẹ̀yọ èèyàn kan lọ́kọ́ ilé ọlọ́run yẹn ọ̀pọ̀ bí o bó ṣe lẹ wà tó bó ṣe tóbi tó bàbá ò mọ̀ jésù ohun gbogbo tó ṣe kò já sí asán kí sì ní ìgbé ayé yẹn má bàa já sí asán ẹ nílò láti ṣe kí ni láti tu gbogbo ọkàn yín láti fàyè rẹ kí kristi máa jọba ayé yín mo sì gbàdúrà kí ó jọba ayé yín mo ní yóò jọba ayé yín agbára láti mọ ọlọ́run tó ti àtẹ. ẹsùn ẹsẹ̀ kẹjọ ibi tí wọ́n kà fún ọ ní lákòótán ara ohun kan kì í ṣe òótọ́ kò tẹ báwọn nǹkan ó ṣe òótọ́ bàbá do èyí ẹ má bàa jẹ̀bi ní ẹ̀yìn ọ̀dọ́ gbogbo wá ní mò ń bá sọ̀rọ̀ ohunkóhun tí í ṣe ti ọ̀wọ̀ bàbá do èyí ohunkóhun tí í ṣe ti tán ní iwájú ọlọ́run ṣàpàgbé àwọn èèyàn mí mú ẹbọ tí ò ní ìtumọ̀ wá sí iwájú olúwa ilé ọlọ́run ọmọ ọlọ́run la máa ń rí fìtì gbà sùgbọ́n kó jẹ́ bí ọlọ́ ká má wọ ṣìkún bẹ́ẹ̀ fún ọmọ yíyé kí lẹ́wọ̀ ẹ̀kọ́ wẹ̀ àwọn èèyàn ká lọ́bẹ̀ẹ́ lọ́ọ̀yà rẹ̀ ibẹ̀ láti máa ṣe dá àwọn èèyàn lọ́bẹ̀ẹ́ láti máa mú ìbùkọ́ yóò ìmájì kéèyàn wọnú ilé ọlọ́run kó lè máa fà sígá ọlọ́run la rí nínú aleluya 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 ọlọ́run bá wa ó sọ̀rọ̀ kan nínú ìwé johane mo ní ibi àjàrà kan ṣùgbọ́n igi àjàrà náà sì léṣo tó da inú wa bí jésù ẹja lọ ẹja lọ kírunlẹ̀ nítorí pé kò fún èso kò wà lótù ohun tó yẹ kó wà pòlọtìkù fún ohun tó yẹ kó máa ń wí jáde kò kú jáde ọ̀rọ̀ jésù wa sọ ọ̀kan bá ṣe nínú ìwà àtijọ́ kan bá wà bí ìyẹn bá sì wà ó ní ẹgba nǹkan wọ̀nyí yẹ o ẹgbà á lò bàbá mo sì gbàdúrà fún yín 77 ló lọ yìí ìṣẹ̀lẹ̀ búburú ní ìṣẹ̀lẹ̀ ẹ ó ṣe sẹ̀tùtì yìí kò sí sọ́dẹ̀ tán ẹ máa ṣe 120 lórúkọ bẹ́ẹ̀ agbára ọlọ́run nínú ayé nípò tẹ̀mí dẹ́kù agbára yín kò ní dẹ́kù ojú yín ò lẹ́ni báyìí báyìí bẹ́ẹ̀ ni mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa mo kí gbogbo àwa tí àwa bá bàbà yìí o lórúkọ ní sọ́dọ̀ ayé ọba kò ní pẹ̀lú ẹkún ìyé ọ̀dà kò lè mú mo dúpẹ́ lọ́wọ́ yín fọ́nà tá a jọ sọ sígbà kan lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀rọ wípé àlùfáà ẹjọ́ máa kékeré àbí ta ló ń bá gbé sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tá a ti sọ̀rọ̀ ẹ̀ ló ti tán lórúkọ jésù aṣọ yìí ò lè yà o ọlọ́run tó fún yín ti bàbá ikú ò lè já nígbà lọ́wọ́ rẹ̀ ẹ kò ní pé má mi ẹ̀kọ́ kò mọ̀ ní jáde má wí ṣe àlówà kò ní jẹ́ ìlú yín aṣọ tọ́lọ́run ò wọ̀ yẹn táyé fẹ́ fi rú yín kò lówà kó fi rú àwọn náà padà bẹ́ẹ̀ni mo dúpẹ́ lọ́wọ́ ó kí gbogbo wa pé àpò ọ̀gbọ́n bàbá ó ṣe fẹ́ ìbílẹ̀ mi gbogbo wa pátápátá àwọ dàgbà àwọ tòbó ṣùgbọ́n láti pé lébo ni wà á parí ìrìn àjò ayé rẹ sí ẹjẹ ìyàgbàdùrà láti fi ọ. ọlọ́run ayérayé lọ wá sí ilẹ̀ ní ọ̀rọ̀ àbúgbẹ́lẹ́ gbèsè fún ọ̀tá tí wọ́n ti ṣe wá létí bàbá akẹ́kẹ́ kì í jẹ́ sí ìránṣẹ́ ẹni kọ̀ọ̀kan bí a ti gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́kọ̀ọ́ sí ọjọ́ fún wa láti máa ka iye ọjọ́ wa kí àwọn aráàlú pè lè fi kọ̀ọ̀kan sí ọmọ rẹ̀ èyí tá a ti lò sẹ́yìn láì ṣe nínú ìfẹ́ ìwọ náà dárí ju wà á àwọn alọ́kàlẹ̀ lo èyí tó pọ̀jù ayọ̀ fún ọ bàbá kí ìránṣẹ́ rẹ èyí tó kù tí wọ́n lọ́ yóò yọ̀ọ̀dá fún wọn láti lò láyé yìí
ẹ kàn fi sí fẹ́ tàbí wá lọ. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Tọ́wọ́tọ́wọ́, a kò fi dúró. Wọ́n ṣe wá sí ojúwé kọkànlá. Nígbà tí a ò jẹ́wọ́ títọ́ ìgbàgbọ́ wa, ìgbàgbọ́ ti nìkẹ́à. Àgbà Ọlọ́run gbogbo, bàbá Olódé márùn-ún. I'm
Ọmọ rẹ̀ fẹ́ ló wà wá. Torí ò ní ọ̀rọ̀ ìyẹn rẹ̀, nípa rẹ̀ ni ó dáhùn gbogbo. Láti ìpìlẹ̀ ṣẹ̀ tó sì dẹ́nìí ní àwòrán ara rẹ̀. Ẹba ṣẹlẹ̀ ló ti dá wa nílé kúrò nínú ọgbọ́n ẹrú ẹ̀ṣẹ̀. Ìjẹ́ ká bíi bí ènìyàn yóò sì kú lóra pẹ̀lẹ̀ lò. Òjì ìdìde kúrò nínú ọgbọ́n sì gbé eléke sẹ́wọ́ ọ̀tọ́ rẹ̀ lókè. Nípa ṣẹlẹ̀ ni ó ti rán ẹ̀mí mímọ́ rẹ̀ lò fún ní níyì. Tí o sọ wá di ìdílé rẹ̀ nípa bàbá lónìí. Tí a bá ìránṣẹ́ rẹ̀ Joseph Olúbáyọ̀wá ṣe orí náà lò láwọn áńgẹ́lì àti àwọn olórí áńgẹ́lì àti gbogbo àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ àwọn gbé orúkọ rẹ̀ tí olóògùn gbà. Àwọn á sì yàn títí láyé àwọn wípé. Mímọ́ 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 Olúwa ayé ọ̀rọ̀ lágbára àti ìlà ọ̀rọ̀ rẹ̀ ṣe sáà ní àdúgbò rẹ̀. Olùkọ́ni tí bọ̀ wá ní orúkọ ló wà. Ẹ nítorí náà bàbá ọ̀rọ̀ àrántí ẹ̀bọ̀ tí Jésù fi ara rẹ̀ lẹ́ẹ̀kan ṣoro igi àgbẹ́lẹ̀bọ̀. Ángẹ́lì àjínilára àti gògìrẹ́ rẹ̀ tí ó lòbò bí a sì ti ń fi sọ̀nà fẹ́ padàbọ̀ rẹ̀ nínú ogun. Bẹ́ẹ̀ni a ṣe àgbẹ̀lẹ̀ ẹ̀bọ̀ àyèdè tí ó fi ara rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo pẹ̀lú àkàrà àti wáìnì yìí. Gba ẹ̀kan pé àti ìwà nípasẹ̀ rẹ̀ ti ṣe àdúgbò sọwádìí ọ̀tún nípa ìdí mímọ́ ìfẹ́ rẹ̀ sọwájú kí o sọwádìí ọ̀tún nínú ara ọmọ rẹ jésù kristi olúwa wa nípasẹ̀ rẹ̀ àti pẹ̀lú àwọn tó ń dúró níwájú tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ àti ní ayé àwọn sìn ọ́ bàbá olódùmá rẹ̀. wọ́n sọ̀rọ̀ sí ìdàpẹ̀jẹ́ kristi kì í ṣe. Ọ̀dọ́ àgùntàn ọlọ́run ìwọ tí ó pẹ́ ṣayé lọ. Ọ̀dọ́ àgùntàn ọlọ́run ìwọ tí ó pẹ́ ṣayé lọ. Ọ̀dọ́ àgùntàn ọlọ́run ìwọ tí ó pẹ́ ṣayé lọ. Thank you.
You are all glory civilians. Now stand up as a soldier. Uh-huh. And you're going to shout one Alleluia like 77 times. Are we ready? You guys know what I'm going to do. Who they sweat? Oh, we really. Where is the matter? You see, you will find the elephant. Be you, where is the motor with the color and sweat? That's to tell you, for 2 months, the way. So, when people cash out the Alleluia here, kind of sweat. Just one meal. So what you know, so if not for anything, that I can still come back 18 years later. As an archdeacon to come and conduct this service, I'll be here. So thank God for that. And as we are just with the general, we are just with everybody. The Lord will bless you with long life and prosperity in the name of Jesus Christ. Amen. I believe you. And the God accused me and just my first Sunday, all accused me. Only be Moshiri 18 years ago, only me Usara. But okay, now I have come back. I will see Senor Zumapa. Boy, I can't do Guru. Where my son, I don't know. Oh, we big so low and big. Say, but I really be big so low, I'll be okay. Not for the. Papa wa ati onoro wa onoro ayira yi onoro lodu bare atupe un ya shere yi ati mama to dasi lati odo bere beta ni opore se o te ni opolopo ere ajo o ti la ina koja o je ki na kojo won o je ki owo ina kuro won te mi o mi na ko ti le ro lara won. One life should be for Jarrett at your Dula, who you kill me at your bony fallow. As a pair shield of a handy rope of Jesus, dying down pay well. And to pay Peloni, what will you want to read? It gave you a pataya. Want to pay Peloni, who shake any Catalina on your pool? And to pay Peloni, Oloroa, not only put you away, that is to pay for the shame. Ọrọ pé dá ogbe bá ọ̀pẹ́ bàbá lórúkọ Jésù bá ọ̀pẹ́ wọn. Bàbá pé mo ti wúlẹ̀ níwájú rẹ yìí olúwàjọ ọpẹ́ wọn wájọ bá dé màdúdé. Èyí tọ́lọ̀ ti ṣe fún yín kò ní bàjẹ́ wáyé lọ́wọ́. Èyí tẹ ṣe ogójú ọlọ́run fún àtẹ̀yìn lọ́wọ́. Lórúkọ Jésù Kristì, gẹ́gẹ́ bá ti gbóná ọ̀rọ̀ lọ́rùn, ó rí ọ̀fẹ́ láti fi èyí tó kọ ayé yín sin Jésù olúwàkọ̀dà lẹ́yìn lórí. Ẹni ọgọ́ta ọdún ó lé márùn-ún òun ní lọ́kọ̀ nígbà tó bá Kristi pàdé tó kọ lọ́rùn pàdé. Ó sì lálò yín àti màmá gẹ́gẹ́ bí okùnfà sí ilé yín lónìí lórúkọ Jésù. Ìjì tó ń gbaya tó ń gbọmọ kò ní jà yín. Mo gbàdúrà ìjì ìbànújẹ́ kò ní jà nù lé yín. Ìjì tó ń gbomi jẹ́ lójú ẹni lọ́jọ́ alẹ́ kò ní jà nù lé yín. Olúwa dúró tì yín, Olúwa pa yín mọ́. Ẹ ń lọ lúfurufú, ẹ ń lọ nílẹ̀ lórúkọ Jésù. Àwọn olúwa ní kákò lórí yín. Ó gbàdúrà lórúkọ Jésù Kristì. Ibú ta kó kò ní dibi ìwọ̀n fún yín láti dé mọ́ lórúkọ Jésù. Ó gbàdúrà ní orúkọ Jésù. Àwọn olúwa kò ní kákò lórí yín. Ó kò fẹ́fẹ́ kí ọdún 2017 kó parí lórúkọ Jésù. Àwọn ní fi yín dárò ìbí.
erupo Jesu out of the dáró ibi. Ọlọ́run a ṣàfihàn yín. Ọlọ́run a dúró tì yín. Ọlọ́run a gbé yín rọ. Olúwa sàbẹ̀yẹ sí lára. Olúwa ràn yín lọ́wọ́. A ṣe tì yín ní àṣẹgbẹ́. Àlàáfẹ́ Ọlọ́run ló máa rìn àjẹ tì yín o. Ẹ máa lọ rìn. Ẹ máa bọ̀ rìn o. Ní ìwòye àmọ́dún, ọpẹ́ ya ju báyìí lọ. Yóò dára fún yín. Kúlá kó tẹ́ ń bà yín. Kó tẹ́ ń bà ọpẹ́ yín. Ní orúkọ Jésù Kristì, Olúwa wá. Thank you.
today. Congratulations. You are once again welcome to our church. Well, I saw Rapo told us. Amen. Amen. I wish you success in the day. Amen. Of course, you know, you wait to your prayers that my hands are made. Amen. Honestly, I'm a good pastor. I've known that. I took all one day for this evening. I'm secure. And I'm going to go to the man. Okay. Amen. I want the bishop of the coaching, but not going to be you. My bishop, Bobo, you need to know what I'm saying. I'm going to know what you're saying. I don't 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 know what you're saying. Bobo, you are to Bobo, you are to Bobo. I'm going to tell you what. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Èmi mo ní kọ́ yéé. Èmi kọ́ tó tọ́jú mi. Ilé wa náà kò ṣe. Ìgbà ogún mi. Ìwọ náà wà dàgbà. Ọmọ a ṣe fún mi. Ó ti ń ṣe fún mi. Bẹ́ẹ̀ ni àwọn máa ṣe fún mi. Bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo yìí ọ̀rọ̀. Irú ọjọ́ ìdí oníkàwé ti sọ́lẹ̀ ẹ̀gbẹ́ ọgbẹ̀ta ń wá sùn. Ọmọ ló wá fàánú pé kí n máa wá sí church. Nígbà tẹ̀ lọ church òun náà dẹ̀ èmi kẹ́ ni wọ́n dùbò. Ìjọ gbogbo àwọn ẹgbẹ́ mi kájọ ń lọ ọ̀bẹ̀ àti ìfọwọ́lẹ́ sí mi. Ètò dẹ̀wì làwọn wà láàyè àgbà ti dé. Kátọ̀pù sójà mo ìtọ́ díẹ̀ láàrin àdúgbò gbábọ̀ ló ti sọ̀bà mo dúpẹ́ lọ́wọ́. Mo tún fẹ́ sọ jókí nípa ọ̀rọ̀ tí Ríkà mi sọ ìtàn tó pa ó wà nínú tí o fún kọ́ ìsẹ̀ kìí ṣe ònìjà. Láòjì a wà láòjì a pè kan ní àmì ní O group others group tó bá ti gba ìṣọ́ṣọ́ lọ́wọ́ ọ̀gá ẹ̀ wà á pè àwọn tó wà lábẹ́ ẹ̀ láti tún fún ọ ní ìṣọ́ṣọ́ rẹ̀ bá ti máa ṣe a wà láòjì pẹ̀lú O group. All group were about 15, but there was one soldier. Don't tell him the cage. He long way radio, can't remember how many. He was radio my day, or Gabby, General Akin, and they by then was a brigadier. So Lieutenant Colonel, one commanded 11-1-1 battalion. Àtàjẹ́ ogun rẹ̀ kan lọ sí bẹ́ẹ̀ midwest sàbẹ̀wò midwest kí ló ń áùjì lọ́wọ́ sàbọ̀gídà àti ẹ̀hàn. Ó pè mí ó ló fẹ́ rí mi ọ̀dà lámì is a serious issue tó bá ti gba ọ̀dà tó gbọ́dọ̀ pé immediately you can lack it. Káyí ní mo ní mo ń bọ̀ sà tí mo sọ lé mi àgbàdìdẹ bó ti pè mí lẹ gbogbo yín jẹ́ ìtumọ̀ ẹ̀dúró mo ń bọ̀ gàdúgbò máa lọ lẹ́nu mi ò rò it was not more than 15 minutes tí mo ti fẹ́ wọ headquarters ní Biafra plain dé òyìnbó yìí mo kàn fly wa and my whole group 15 of them. Let's meet an audi. They do bomb us here. When the alarm was low, I ran into the
house of the headquarters. By the time I came my day, everybody was motivated. Morita Lani GOC. Morita Lalu, who have won in social group. Omar Susi, how she loved you. So, indirectly, what you for a lot of way, I got a cool out. But if you feel lot of, you move your six, I don't get that. That way. 1961 to St. Andrew's College, Oyo, from there to University of Bath. In fact, I was a vice principal. Fún Agabi and later Ora Beto Loba fún Agabi. Ó ní 20 pounds kí lọ sí kò kí lára aṣọ gbogbo kàtà fẹ́ kí mo fẹ́ kó lọ sí ọ̀dọ̀. Ìgbà tí mo dé kó, mo ṣe ìgbà mi mo fi fẹ́ jà. Mo níṣẹ́ ológun mo fẹ́ ṣe. Aṣọ ti ẹgbẹ́ mi sọ̀bù ní rárá. Àánú bá ní àwọn òbí Mala Gbàgbé Fásitì ní ìlú ìṣe. Bàbá wà kó, ìlòmọ́ wà kó, ẹnìkan tó ló sọ̀pọ̀tì ní ìlú ìyá. Mo fẹ́ kí àwọn ìyáwá tó wà bí kan mú tàbí wọlé. Nígbà tí bàbá bá ké tó ń bá mi sọ̀rọ̀ tó ń ṣèkò sọ mí everybody. Àwọn ìjọ́mọ̀lá àwọn mọ̀dẹ́sẹ̀ lọ. Àmọ́ mi ní kan jọ. Nígbà tó mọ̀ ní ò fẹ́ ṣe ẹjẹ́ kó ṣe ẹjẹ́ àbá òfin àdúrà sí. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ bàbá mi kí ní ṣe tó fẹ́ kí n ṣiṣẹ́ ológun. Ó jẹ́ ọ̀nà lọ sí sọ́ọ́dún tó jẹ́ àdé padà. Ó ní mo máa lọ. Mo wá bá Ọlọ́run jẹ́jẹ́ nínú ọ̀pọ̀lọpọ̀. Tí mo bá lọ ṣiṣẹ́ ológun tí mi ò bá kú. Mo máa máa sìn wọn ni. So lọ́dọọdún láti 1961 ni mo máa ń wálé láti ṣe bádé. Kò yí ẹlòmíì. Kì í ṣe pé owó ni mo ní ká máa fi jẹun. Gbọ̀n mo ti bá Ọlọ́run jẹ́jẹ́. Pé lọ́dọọdún tí bá ti wá máa wá máa kúrẹ̀ ó sì chọ́ọ̀kì tó kọ chapel. Máa kúrẹ̀ tí Ọlọ́run ẹ̀jẹ̀ Olúwa. Ẹ fún mi ní ọdún kan sí. Ẹ fún mi lọ́dún kan sí. Ọdún kan ni mo ń bèrè lọ́wọ́ Ọlọ́run every year. Ṣogún mi dé 77 lẹ́yìn. Bàbá mi tó ní kí màá lọ sí iṣẹ́ ológun. Ọwọ́ mi ló kúlé. Ìyá mi náà wọ́n ti lọ. Kò sí wọn tó ṣe 77. Ṣé mo rò pé mo ní ẹ̀tọ́? Láti máa yin Ọlọ́run kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ìgbà tó ṣe fún mi. Mi ò lè máa sọ ìtàn nǹkan tó ń lọ àwa ò rí ní iṣẹ́ ológun. Òkùnrin ọba ìlọ́wọ́ kété ló padà. Àwọn ojú ẹ rí. Omi ló ti kọjá ní ààrẹ bridge kò ṣe sọ. Ẹni tí mo dúró yìí, I survived 6 schools. I was locked up in the guard room, officer of our guard room. Ṣùgbọ́n mo wà láyé léyìn. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ yìí. Ṣé ẹ wá bàbá mi kí àdúrà fún mi? Mo ti bá Ọlọ́run mi jẹ́jẹ́ pé tó kù ní ìgbésí ọjọ́ ayé mi ní wà nínú àpò. Tí ó bá lè ṣe fèrè, màá ṣe. Ètò Ọlọ́run bá rán mi, màá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ pé mi ò ṣe tó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rọ̀ pé tí mo ṣe fún un kò tó. Ó dàbí bí àfáà ti sọ lẹ́kọ̀ọ́. Oníkálùkù ló mọ
mo o ti se igbese ojo aye o ni ti emi o general Joseph o de emi o ba ku aje bajo wa o yo ba pa mara e o wa mu se bo bo lo mi din naye naye they are not to sign it, not to approve it. I told Air Vice Marshal Diko, John Lisa Diko, because I saw it was loaded with over 80 million. What was it called? And Lika Sarawadi, the Rupo. Oh, I judge, because this has happened to me. One more by what? About this all. Only who have been with this side? One side, what did that mean? Approved $83 million. So you would not get out of this. Can he more sign in Katani Kita, baby? Who can sign? Not your hair. It has only you. So, o fun awon omo wa tembo lei ni imoran as a policy what is not in your best interest and in the best interest of the profession you are serving don't do it ko ni oruko rere ti pe won ba ibaje tori ti bi ba ti da eye fo e kwari mefa ni mo se ti Obasanjo to set up mefa on je ko edigbe le le lo so le ko mo ma to se gaga ka ni mo ti se nkan ti o je pe mo ni mo ra e lowo tori eleyi ma gba eleyi ma gba 10% 5% mi ni debit mo wa leyi so what is not in your best interest don't do it. What is not in the best interest of the profession that your servants never knew? Mudupe lowo yo nbe je gbo je wa oje ale luwa te ba na ro ase la fa ni amen wa su ta fun wa e se pe je gbagbe o ma ba tun dipo ka fa fo gba pe ba ile ye to ka bo de be any time no wa fa tu so fun e ka ma fi so na ti o si olorun ti o gba jesu ni oga asan mi dupe lowo dupe lowo baba nigba akoko ta rira baba e je mo wa si ni olorun leyin ba ti kan ba le se mi o ri nkan kan mo baba de se ri pe ojo kojo tun ba ti wa si mi to ba ti ni bob sunday o wa si ni olorun ko le sigba to je sunday ti baba wa sile ti o ti di olorun ka bi pato mo la baba e se popo mo lo ko je so e wo ko fun wa eh a do so ro ka bi o se bi o so sayin a do so bi o so sayin mo se mo gbe ati wa mi mo mo gbe ka to ko lo bi a ma gbe kan wa lo mi o se si mi a bi eh o ni a ti mo ko ba pa ko wa ni ko ti yo do pai mo ni mo ko ko lo ati se mo lo wa ati bo kono lo lori ti baba ti omo ni ti e mi mo ko a ko ni so ba ko bi ti ti lai lai See, I general. I want to take time, go through that thing. Oh,
Oh,